kò sọ ọrùn. Kódà wọ́n ní kí ẹ máa wọlé bọ̀, ṣùgbọ́n ẹ ṣe wọlé. Ó bá di wípé ẹ̀bùn tí àwọn fẹ́ rìn zù, ìbá sáyìn ni. Signature yìí gbọ́dọ̀ fi síbi, sódà kò ní sí pé bóyá lápẹ́ká ò bá wa wọlé, àbẹ̀ ló wọlé. Torí náà, ¡Suscríbete al canal!
gẹ́gẹ́ bí a ṣe ṣe fún ṣíìpù a máa ṣe ti ṣe sí fún yín ẹ bá fi kúnlẹ̀ fún wọn bí kẹjẹ ni wọn gbàdúrà fún yín ẹ bá fi gbàdúrà fún wọn ẹ sọ nítorí ọlọ́run túbọ̀ fi àyè gbà wọn nílé ṣíìpù ẹ ní wọn kì í fi dúdú ṣòfò ẹ ní wọn kì í rọ́gùn eléyìí ẹ ní gbogbo sáìtì sọ́nà wọn lé wọn jìnnà ẹ ní ọlọ́run tó fi àgọ́ ẹ̀ bò wọn. And just
Oluwa wa. Ami. Ìdárúkọ gbogbo wa pátápátá, gbogbo wa náà lẹ́ni yìí, gbogbo wa náà lẹ́ni ẹ̀yẹ. Tabẹ́ni ká máa dárúkọ gbogbo wa àní kúrò nílé yìí. So ẹ má bínú ìwọ̀nba àwọn tá a fẹ́ dárúkọ wọn. We need to do it. It is a matter of proportion. So the first person on my list that I will be calling now, I want to Chief Adegboyega Adegboke. Mi ò mọ̀ bóyá wọ́n ti wà rà. Please, ṣé wọ́n ti wà bí ìdí ìyẹ́? Our daddy Chief Adegboyega Adegboke. Sir, are you here, please? Wọ́n ti dé. Okay, a ṣe máa tó orúkọ wọn. Owó ìyàtọ̀, owó bàbá gbọ́, owó obìnrin lé, gbogbo ẹni náà kò bá ti fi jíṣẹ́ yẹn. I will hear this program in the name of the Father, and in the name of the Son, and in the name of the Holy Spirit.